tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi ìpè ẹ̀ka alẹ́ ẹ káàárọ̀ ẹ mà kásán o etí tẹ́ ẹ mọ̀ fi ń gbọ́ ọmọ nídìí bákan náà ojú tẹ̀sí tó fi ń rí wa náà kò lè fọ́ láṣẹ Èdùà a ò wá nírun gbé sọnù bí ò ṣe bí ọmọ o gbogbo ọmọ Yorùbá Ọlọ́run ti ń jà o ó ti jà fún wa ǹjẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ti ń jà fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí àsìdè ọ̀ Ọlọ́run ti ń jà fún wa o àsìdè ọ̀ kódà ó ti ń bojú ẹni bí jẹ́ at last àṣẹ Yorùbá tọ́lọ́run bá máa ṣe nǹkan fún wa á rọra máa ṣe ní tútù tútù tí ò ní sí agídí tí ò ní la wàhálà kódà kò ní la wọn fọ́ra wọn lórí lọ ẹ wò ó ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ ẹ wò ó tuntun lélẹ́yìí ẹ wá gbọ́ ní sẹ́yìn ẹ wá wo ohun àrà tó Ọlọ́run ṣe fún wa torí àwọn expect ẹ̀ ṣùgbọ́n ohun ìbànújẹ́ ni fáwọn kan ohun àrà náà ní tún ní ọmọ Yorùbá làwa máa kà sí nítorí Ọlọ́run ti ń fi ọ̀nà àbáyọ hàn wá bọ̀ ní ẹ̀ní ẹ̀ ǹjẹ́ ẹ ti gbọ́ wípé Yorùbá nation ti pín o Yorùbá nation ti pín kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bíríìjì ìyẹn bíríìjì èyí tó wó àfipẹ́ ibi tẹ́ máa ti mọ̀ pé Ọlọ́run ti gbèjà wa ṣe rí bíríìjì kan tó jẹ́ pé òun ló wà láàrin Yorùbá àti Fúlàní bíríìjì yìí mà ti dàwó ó yà yín lẹ́nu bẹ́ẹ̀ ni bíríìjì yìí ti dàwó bíríìjì tó pa Yorùbá àti Fúlàní pọ̀ ó ti dàwó débi pé ó ti wá pẹ́rí ó ti pín oníkálukú ti dá wà àwọn tọ̀hún ò lè sọdá wá gìrì àwọn tibí náà lè sọdá wá kọ́ kù gìrì wọ́n wá di ohun tẹ́ pé oníkálukú ń dúró ó fún wọn ní ìsémọ́ látàrí bíríìjì tó wó ìṣẹ́rìdì tí mo fi sọ pé Ọlọ́run ti gbèjà wa nìyẹn o ọmọ Yorùbá ẹ jẹ́ ń gbé yín débẹ̀ dáadáa bíríìjì yìí tó so Yorùbá àtàwùsá pọ̀ máa ní òun ló wó tó sì di wàhálà débi pé ọ̀gọ̀ọ̀rọ̀ èrò àwọn ọ̀pọ̀lọpọ̀ èrò ni wọ́n ń bẹ níbi tí bíríìjì ti wó tó dẹ̀ jẹ́ wípé wọn ò ṣe kíni wọn ò rọ́nà àti lọ pàápàá jùlọ àtàwọn tó ń lọ lọ́nà Ìbàdàn àwọn tó ń bọ̀ láti ilẹ̀ Haúsá lọ́hùn àwọn ilẹ̀ Fúlàní náà tó ń lọ sí ọ̀nà Ìbàdàn Èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo wọn ni wọ́n ti dúró pa bẹ́ẹ̀ni tó ń ka national anthem tí wọn ò lè gbéra mọ́ nítorí pé bíríìjì tó so Yorùbá àti Haúsá pọ̀ bíríìjì náà ti ṣe kíni ó ti wó tó sì ti ya pẹ́rẹpẹ̀rẹ tí bíríìjì náà ti ya ó ti wá dá ọ̀pọ̀lọpọ̀ èrò dúró sí ojú kan ẹ rí i pé Ọlọ́run ti ṣe ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn èyí tó fẹ́ lọ sílẹ̀ Haúsá kò lè ráyè lọ mọ́ èyí tó wá ń bọ̀ láti ilẹ̀ Haúsá tó fẹ́ wọlé Yorùbá wọn ò lè ráyè wọlé mọ́ and if care is not taken àfàìmọ̀ kan má kì í ilé yá níbẹ̀ torí kò sí bó ṣe fẹ́ wọlé kò dé sí bó ṣe fẹ́ jáde látàrí bíríìjì tí ó wó tó jẹ́ pé ó wá fún oníkálukú ní ìsémọ́ a rí pé Ọlọ́run ṣiṣẹ́ ó yà yín lẹ́nu pé mo sọ pé Ọlọ́run ṣiṣẹ́ Ọlọ́run ń ṣiṣẹ́ fún wa Ọlọ́run ti ń fi àpẹẹrẹ hàn wá pé àní ẹ̀yin ọmọ Yorùbá máa pín yín níyà pẹ̀lú àwọn ará bíi débi pé kò ní sí nǹkan kan tí yóò pa yín pọ̀ mọ́ ṣe wá rí pé ara nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀ tí Ọlọ́run ti ń ṣe fún wa ara ẹ̀ lọ́lọ́run ti ń ṣe fún wa díẹ̀díẹ̀ ọmọ Yorùbá ẹ̀jẹ̀ a máa jó ṣẹ́rí àwọn èèyàn wa tó ń bẹ lọ́hùn tó ń bọ̀ wálẹ̀ Yorùbá Ọlọ́run wá ṣe kíni á fún ọ̀nà àbáyọ ṣùgbọ́n eléyìí ti fi hàn fún mi pé Yorùbá máa pín àbí kò ṣáà ṣe pé bóyá èèyàn ló lọ la igi mọ́ bíríìjì ti fi wó ó ti fi hàn pé Yorùbá máa pín adẹ̀ máa pín nìyẹn láṣẹ Èdùà Yorùbá nation la fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún ẹjá ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn ẹjá gbọ̀kàn tí àwọn èèyàn sọ Yorùbá nation is the way no retreat no surrender bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́ wá òní hallelujah ògo ni f'Olódùmarè lókè ọ̀run o nítorí pé fún un tó tún ṣe fún wa kábíyèsí Ọlọ́run ayọ̀ ẹni mímọ́ funfun báláwú àkàwé òsì láyé lọ́run o ẹ̀ tí ń bẹ ẹ ó máa bẹ nítorí wípé ohun àrà lẹ tún dá fún wa yìí
lélẹ̀ tẹ́ ẹ ṣe yìí ó gbẹnu tán. Bẹ́ẹ̀ nìkan ní ṣe ló yẹ kó máa padà sí Àbújá ni o. Bẹ́ẹ̀ nìkan ń jẹ́ kó yé wa ń bí o. Oníṣẹ́ fẹ́ gbọ́ ẹjú tán padà kẹ́ ẹ gba Àbújá o. Kẹ́ ẹ lọ gba Àbújá lọ́kọjá ọ̀nà ibẹ̀ ni kẹ́ ẹ lọ gbà wọlé through Ondo State kẹ́ ẹ lọ lọ́kọjá Auchi Road. Ìyẹn routine ní Benin ọ̀tún ti mú pàṣẹ ọ̀nà mi lẹ́nìyẹn o. Ṣùgbọ́n eléyìí ẹ gbàgbé ẹ̀, Ọlọ́run ló dídì ṣe kíni, ló dídì ṣe ọ̀nà yẹn, ló dídì break ẹ̀. Yorùbá nation pé wọ́n máa jáde. Tẹ́ bá sọ pé àwọn ọmọ mi ò ní lọ, mo ready àti ṣe kíni láti dá sí ohun t'Ọlọ́run ṣe nìyẹn. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa òní kábíyèsí Elédùmarè ìbà rẹ o lókè ọ̀run o. Yorùbá nation máa dúró dandan. Yorùbá nation la fẹ́. No retreat, no surrender. Bẹ́ẹ̀ ni nǹkan tún gbé mi débẹ̀ Ọlọ́run ọba gbogbo àwọn ẹ̀dá à ń jẹ́rìí ara rẹ̀ inú wa sì ń dùn. Bẹ́ẹ̀ ni o Yorùbá nation la fẹ́, no going back. Elédùmarè ó ṣeun o, ó ṣe púpọ̀ fún un tó ṣe. Àkíọ̀kí fún pòkú iṣẹ́. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé bàbá Tinubu ẹ má dábàá àti sọ pé ẹ fẹ́ tún un ṣe o. Ó lọ fà. Ó ní ẹ má dábàá àti ẹ fẹ́ tún un ṣe for now títí tí àwa Yorùbá tá a máa fi lọ lọ́tọ̀. Ó ní ẹ má dábàá àti sọ pé ẹ fẹ́ tún bíríìjì kọ́kọ́ ṣe. Nítorí àwa gan ò ní gbà kí wọ́n lulẹ̀ wa báṣubàṣu mọ́. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé ẹ wo ọ̀nà Yorùbá ti dé. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa. Ó ní Ọlọ́run ọba kábíyèsí àdúpẹ́ pé o ti ń wà lẹ́yìn Yorùbá nation. Ìkan tún gbé mi débẹ̀ oníṣẹ́ fẹ́ gbọ́ ṣe rí ríjọ́ọ̀nù mẹ́ta yìí tó so Nàìjíríà ró. Àtẹ̀wá dúpẹ́ pé naturally ó ti ń pín nípasẹ̀ odò ló pín. Ó ti ń pín nípasẹ̀ odò. Ọlọ́run ó ṣe o. Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi oníṣẹ́ rí ẹ má wulẹ̀ tún bíríìjì ṣe mọ́. Ẹ má sọ pé ẹ fẹ́ tún ṣe mọ́ nítorí wípé Ọlọ́run ló dídì ṣe, ó fẹ́ ká pín ni. Oòduà nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ pé gbogbo àwọn èèyàn wa tó wà lókè ọya lọ́hùn ẹ bẹ̀rẹ̀ sí ní máa pinnu àti wálé o kí kíní má bàa affect yín. Bẹ́ẹ̀ ni ẹ wo ẹ bá mi like, ẹ̀yin bá mi share, ẹ subscribe, ẹ dáńtẹ̀ sójú ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùlọ́sì pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. A máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ náà o. Gbogbo ẹni tó wá láò ní dé ńkọ́, òun máa láò ní dé bá. God bless Yorùbá nation. Ọlọ́run á bùkún fún orílẹ̀-èdè mi o. La fi ń kí i pé ṣẹ́rí Yorùbá nation is the only solution. Ó dàbọ̀.